ẹlẹ́bẹ̀ o ẹ̀yin tèmi Olórí Abímbọ́lá yín náà ni o. Ẹ jẹ́ ká jọ wo òwe kan sí i. Òwe ẹ̀kejì sọ báyìí wípé wọ́n ní tí a bá ṣẹ̀rù bà ọmọ ìyá ẹni, tó bá halẹ̀ mọ́ ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá kò ní rí ẹ sá. Ọmọ bàbá rẹ àti mọ̀ wípé ní kò sí bá ṣe máa sọ, kò sí bá ṣe máa sọ, ìfẹ́ máa ń wà láàrin ọmọ ìyá, ìfẹ́ tó yè koro, ìfẹ́ tó jinlẹ̀, ó máa ń wà láàrin ọmọ ìyá ju ọmọ bàbá lọ. Ju ọmọ bàbá lọ. Bó ti ṣe wà láti ayébáyé nìyẹn. Wọ́n wá sọ wípé tí ò bá ṣẹ̀rù, tó bá halẹ̀, tó ṣẹ̀rù bọ́mọ ìyá rẹ̀, ọmọ bàbá ẹ̀ tó jẹ́ ọjọ́ ọmọ bàkan ẹ̀ kò ní akọ̀ máa wò ẹ́ pọ̀. Ẹ má dá wọn lóúnjẹ rẹ̀, ṣé bọ̀dá ọ̀dẹ̀ yẹn, bọ̀dá arìndìn la máa sọ. Ṣùgbọ́n tó bá rí ẹ tó gbàgọ̀jẹ̀ fún ọmọ ìyá ẹ̀, kò sẹ́ni tá sọ fún tá jókòó jẹ́, kò sẹ́ni tá sọ fún tó máa jókòó rẹ̀ pé bọ̀dá mi lágbájá mi gbọ́dọ̀ kò sẹ́ni tó gbéná wojú ẹkùn láì ṣàwo. Òwe yẹn òwe pé kó ní kálukú kẹ́lẹ́gbẹ́ mọ ẹgbẹ́, kí ẹlẹ́gbẹ́ kó mọ ẹgbẹ́ rẹ̀. Nítorí pé àwọn nǹkan máa wà tó jẹ́ pé ní ẹlòmíì gan tí ẹ pè sọ̀rọ̀ á kò dédé já sọ̀rọ̀ tó ń sọ tí ò sí nǹkan tó kàn. Àbí tó jẹ́ pé ní wọ́n ti rí ẹ bẹ́ẹ̀ pé àpò kúkú ní sọ̀rọ̀ pé tó máa pín gbogbo nǹkan tó wá fún oníkálukú, bóyá yálà níbi iṣẹ́, níbi tó ti ń tajà, bóyá tó máa fẹ́ ṣe ìpàdé, wọn ò ní pè é síbẹ̀, wọn ní ẹ ṣe ìpàdé yín jàre, iṣẹ́ ẹni tí ò ẹ fi sílẹ̀ jàre, à ń sọ̀rọ̀ àwọn èèyàn gidi, ẹ má dárúkọ ẹ̀mí báyìí, wọ́n ti rí ẹ fín pátá nìyẹn. Wọ́n ti rí onítọ̀hún, wọ́n ti rí fín pátá nìyẹn. Àwọn ará òkè gan, àwọn tó bá wà lókè rere, wọ́n yẹ ẹ mọ́kúta, ó ti ń lọ, àǹtí ẹ wò arábìnrin òun ni ó yá ẹ sọ lókúta, ẹ jẹ́ àlọ́ wájà rẹ̀. Ṣùgbọ́n tó o bá gbàgọ̀jẹ̀ fún un, tó o gbàgọ̀jẹ̀ kóníkálukú á mà yẹ, oníkálukú á mà yẹ. Kì í ṣe ìgbà mi kò dín lọ́wọ́ pé kò yẹ ṣe jà, ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá sọ tàbí bó bá ṣe dúró gan, tó bá ṣe gbé ara rẹ̀, wọ́n ní bó ní bó bá ṣe pé gbá, tó bá pé gbá ẹ ní àkíkàràgbá mà ní. Àwọn tẹ́jọ́ ń gbélé wọn á mú igbá yẹn, bóyá igbá tó dẹ̀ tó fi ń dáná nínú yàrá ilé ìdáná ni wọ́n á mú. Ẹ lọ ṣe Kàmọ́rù ó fẹ́ ṣègbọ̀nsẹ̀ ni, ẹgbẹ́ gbà ya kíní fún ẹ jẹ́ kó ṣègbọ̀nsẹ̀ síbẹ̀, àkíkàràgbá kúkú ni. Nítorí pé wọ́n gan ò dúró re ní ìtumọ̀ òwe yẹn, pé kó dúró re gbogbo kíbi tó lè wà. Àìróúnjẹ jẹ kò lè wá sọ ẹ́ di kó wá di gbẹ̀wù dání. Nítorí pé o ti wò pé kò kúkú sówó lọ́wọ́ rẹ̀, kò sóúnjẹ. Bó bá lówó, ṣé ò lẹ́jẹ̀ lọ́rùn ni? Ṣé ò lẹ́jẹ̀ lọ́rùn ni? Ìwọ ló máa pe ara rẹ ní nǹkan gidi kó tó di pé àwọn ará àtà á pè ẹ́ bẹ́ẹ̀. Tó bá ti pe ara rẹ pé èmi bí mo ṣe jókòó yìí o, mo ju bẹ́ẹ̀ ṣe wò mí lọ, tó gbéra rẹ dáadáa, ẹ rí i pé àwọn ará àtà gan wọ́n á bọ̀wọ̀ fún ẹ níbi tẹ́ bá ti ń pàdé. Bóyá ibi tó ti fẹ́ ṣe ìpàdé àwọn alágbolé ni, tàbí àwọn tó jọ kọ́lé sádùúgbò, wọ́n á fi àyè títí ẹ sọ́tọ̀, wọ́n á pọ́n ilé. Ojú òní tiwa o. Ẹ má jẹ́ ká sọ pé nítorí pé ayé ti wá dé ayé ọ̀làjú ká máa fojú egbò tẹ́lẹ̀. Àwọn tẹ́ bá yẹ kẹ́ bọ̀wọ̀ fún, ẹ bọ̀wọ̀ fún wọn. Àwọn tó bá yẹ kẹ́ pọ́nlé, ẹ pọ́n wọn lé, kí àwọn ọmọ lẹ́yìn náà kàn lè ṣerú ẹ̀ fún yín. Àwọn àgbà náà àgbà, ẹ jẹ́ wọ́n ní tí ọmọdé bá mọwọ́ wẹ̀ á bá àgbàlagbà jẹun. Ẹ jẹ́ ká fà àwọn mọ́ra nígbà tí wọ́n bá ti ṣe nǹkan tó dáa náà. Ẹ jẹ́ ká yìn wọ́n, ẹ jẹ́ ká yìn wọ́n. Ojú òní tiwa o. Ọlọ́run á máa bá wa gbé o. Títí dìgbà mìíràn, ire o.